Ohùn Olúwa ní agbára. Ohùn Olúwa ń sọ bí àrá. Ohùn Olúwa fa ìkédárì nípa lónìí yá. Ó yá ìwọ ogun o tó dúró sí ọ̀nà mi o. Ó yá wọlé. Kí ló tún wá ní ọ̀nà yìí? Èmi tún ni o, èmi ni. Ṣé mo ò ti sọ fún ẹ wípé o ò lè gba ọ̀nà yìí ni? Kí wá ló tún wá? Wò ó, lọ́dún yìí mo ò ní padà. Ọ̀nà yìí ni màá gbà. Wo mo kàn máa tètè sọ fún ẹ, màá tètè kìlọ̀ fún ẹ sìn pé kó padà tètè padà bó ṣe máa ń padà lọ́dọọdún, nítorí pé èmi ogun tó ń wò yìí, èmi ogun tó ń wò ní ọ̀nà yìí máa bí ẹ̀mí. Máa jẹ́ ń tutù, mo sì máa pa ẹ́. Bó ṣe máa ń lé mi padà lọ́dọọdún nìyẹn, ṣùgbọ́n èyí tí mo wá yìí lọ́dún yìí, wọ́n ti sọ wípé ọ̀nà yìí ni máa gbà tí máa fi di aṣẹ́gun. Ohun tó bá máa gbà ló máa gbà. Èmi ogun tí mo wà ní ọ̀nà yìí mo ní gbà ẹ́ láyè kọjá níbí báyìí. Àfi bá fẹ́ kú. Wo tó bá máa gbà ló máa gbà o. Wo mo ò bẹ̀rù ogun yìí mọ́. Mo ò bẹ̀rù rẹ mọ́. A máa yọ jìjà káàdì ni. Èmi ló ń lérí ogun sí. Bẹ́ẹ̀ ni. Lérí ogun sí èmi ogun. Ti wá kíyèsí báyìí pé ti múra ìjà sílẹ̀ fún ọjọ́ máa jìjà káàkiri. Ṣé èmi ogun ló ń lérí báyìí sí? Olùkúndú ọwọ́ ọ̀sán. Ṣé nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn? Màá wá fún ẹni pé èmi ní ogun. Ní ogun. Agbára ogun o! Agbára ogun mi dà! Agbára ogun mi ti dé. Ṣèbí wọ́n ti lo agbára tó ní agbára mi rí. Bó ṣe sá lọ, ó wá dúró kí n pa dànù. Ìwọ fẹ́ kọjá lọ́dún yìí.
ṣó tún fẹ́ jẹ́ kí ogun yìí borí ẹ lọ́dún yìí ni ó yẹ kó o padà lọ ni o ní láti lọ ṣe ogun yẹn tán ni ṣé wọ́n ti gbàgbé ohun tí bàbá fún ọ ni o gbọ́dọ̀ ṣe ogun yẹn ni o ní ọdún yìí dẹ̀ sì ni o gbọ́dọ̀ ṣe ni má padà o gbọ́dọ̀ padà sẹ́yìn o. ìwọ tún ni ṣé mo ti sọ fún ẹ wípé o ò lè gba ọ̀nà yìí kọjá mo sọ fún ẹ wípé kó padà pé lọ́dún yìí o ò lè gba ọ̀nà yìí o tún padà wá mo ti padà wá pípadà tí mo dẹ̀ padà wá lónìí mo múra ogun wá sílẹ̀ ni ìkòkò fi ń ṣèpàdé máa pa ẹ́ lónìí. gbẹ́nu rẹ sàn èmi ìran bàbá tó bí bàbá rẹ kò lè sọ fún mi pé kí n gbẹ́nu sàn wọ́n wá lánú pàkà pé kí èmi gbẹnu sàn. èmi ọmọ Ọlọ́run ká ògo mo ti padà wá. nítorí pé sọ nípa tèmi wípé ohun tó ń gbénú ayé mi tó ń gbénú ayé mi ó jẹ́ tó ń gbénú ìwọ ẹ̀ ní okùn yìí lọ. níbo ló ti rí irú ohun tó lò yẹ. àtẹ̀tẹ̀ kan ṣe ni ọ̀rọ̀ ti wà Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà ní gbénú mi ohun tó ń gbénú mi nìyẹn nítorí náà mo lo agbára ọ̀rọ̀ mo lò ó síwọ̀ ogun tí ò fẹ́ jẹ́ kọjá mo lò ó síwọ̀ ogun yìí nípa agbára ọ̀rọ̀ tí akọ̀wé rẹ̀ rí pé ohùn Olúwa ní agbára ohùn Olúwa ń tó bí àrá ohùn Olúwa fa ìkédárì nípa lónìí yá ó yá ìwọ ogun o tó dúró sí ọ̀nà mi o ó yá gbọ́lẹ̀. irọ́ ni. ó ṣe dúró ó ti lọ.
bí ogun tí mo fojú rí ni mo lè ṣẹ́gun abẹ́wò ni. alákùnrin sórí pé ọ̀dẹ̀ ni ẹ́, ogun borí ẹ lọ́dọọdún, o tún sí ń lérí pé ò ní gbà. Ó yẹ kó padà ní èèyàn tó ń bá jàdá ó ti lọ, ṣùgbọ́n ogun yẹn fúra ẹ̀ kò lọ. Ọdọọdún ló ń wá láti wá ṣẹ́gun ṣùgbọ́n ò ríṣẹ́. Èmi fún ẹ ní pé kó padà iwájú yẹ̀ ò ṣe lọ ní ọdún yìí. Sòótọ́ dẹ̀ ni àbí kí n padà ni? Bóyá kí n padà. Mo ní padà. Ohun tó bá máa gbà ló máa gbà. Gbogbo kùkùrù tó wà ní ọ̀nà mi èyí tí n fẹ́ fi ṣẹ́gun lọ́dún yìí, ìwọ kùrukùrù yìí lórúkọ Jésù nínú paláṣẹ ní ọ̀nà tèmi ó yá parẹ́. Àṣẹ ni mo pa, ìwọ kùrukùrù yìí ó yá jóná sọnù nípa ọwọ́ agbára ẹ̀jẹ̀ Jésù. Kùrukùrù ayé mi o, ó yá jóná. Kùrukùrù ayé mi o, ó yá jóná. Kùrukùrù ayé jóná. Táwa ló dẹ́rù eléyìí wò, ta ló ṣerú eléyìí fún mi. Mo fẹ́ sọ àwọn àṣírí kan fún ọmọ yìí o, ó là ń wá láàrin yìí o. Olúwa Ọlọ́run ṣe fún mi. Nǹkan tó wá ń béèrè ní ọ̀pọ̀lọpọ̀ àti tó nílò àti tó béèrè fún ó wà lọ́wọ́ bàbá rẹ̀. Gbogbo tó yẹ kó fi déyàn láyé rẹ ó wà mí lọ́wọ́. Ẹ̀jẹ̀ ìfìlì ẹ̀. Ìṣẹ̀lẹ̀ rẹ̀ yóò. Lémi nìkan tán. It's so painful. All what that my father kept for me to have fantastic life and beautiful life. Ìyá tó ṣe lè ó ṣe dáa o. Bàbá mi ẹ̀ bá ti sọ fún mi.